etojume mama mi etojume euli romara loja daddy mi etojume daddy mi etojume mama mi etojume euli rimira loja daddy mi etojume daddy mi etojume mama mi etojume euli romara loja daddy mi etojume daddy mi etojume mama mi etojume euli rimira loja akanda oro awikongo na lo ko mi mo ki gbogbo omo Nigeria ni le loko lodo leyin odi papa julo eyan mo Yoruba jake jadu agba nla aye eyan abiamo tooto eyan abiamo ti ki si abi agba akanda ngbadura pe lagbara Olorun omo wa oni sonu omo kekere yi omo osu marun pere ona ni arabirin kan ti won pe ni Miriam lo jigbe ni lu Ibadan orisirisi isele won ji omo gbe lati gbo seyin afa le so pe ko si eleyi to yayan lenu popo ju nbe opolopo wa adie biru obi omo pe won o le toju omo dada nlo fa ti won fi hun gbe omo lowo won elekeji adie biru awon ti won ji omo gbe kenede ti won fi gbe omo olomo lati ojo Wednesday to koja lo yi ojo 16 osu kesan odun 2020 Wednesday 16th 2020 ona ni won ji omode jojolo ege orun ti o ni ese kankan omo olomo to waye pelu kadara pelu ogo ti e lati waye lati wa jese ti Olorun oba ran arabirin Miriam lo wa ba ore re lalejo o wa ri omo alamulegbe won to mu leti shobu iya omo yi to mu leti shobu egbon ore re gege bi mama mo se salaye I addresser ni arabirin ti o mu leti won awon mo se re a mo wa gbe omo yi lopolopo gba lati ba sere ti ki se akoko lojo buruku esu mo lo yi tori ta ba ni ogbo mi mu o tun le bere pe sa ni gari jeje lolomo gbo mo pon okan ninu awon mo se woman yi nlolo baya e wipe ko gbe wa ohun fe ba sere gege bi abiamo ibi ti nkan ni ba wa ni sura ni wa iya Abdul Samad o nlo wo omo e lekokan igba ti o fe lo bi ekerin o ti ba omo yi lowo arabirin to je omo yi gbe lo on ba sere igba ti o fe lo lekarun o lo ri won ti won bo ninu ile on bere pe kini won lo se won so pa won lo jeun later larabirin pada wa wi pe o dagbe ni pe omo yi ti fe sun iro ti won fi n pon ko pelu gbaja eni eleni o ko iro ati gbaja fun arabirin yi well enikan ki gbenu olokunrun mu ogun eyin abiamo ododo nbi ta ba fe wa sina ayo mi Abdul Samad nbi ta fe wa si edakun tori Olorun ibe kebe te ba ti kefe arabirin yi e fi to awon agbofinro to ba wa nitosi bele ti won ti gbe oro yi lo si police station sugbon ko iloju ko inidi ni police station now oro uruju
láti rí arábìnrin tó jí ọmọ gbé yìí. Ìdí ni wípé àwọn èèyàn sá lọ wá bá lálejò. Ọ̀rẹ́ tó wá bá lálejò gbọ́dọ̀ mọ ọ̀rẹ́ tó wá bá lálejò dáadáa. Ó gbọ́dọ̀ mọ ibi tó ti wá. Ó gbọ́dọ̀ mọ bó ṣe lè ṣàpèjúwe ẹ̀. Ìyá ọmọdékùnrin yìí nìyí. Mrs. Rukayat, ilé oyè. Ọmọ ọlọ́mọ ti di játijáti. Ọlọ́run ní jẹ́ kó ọmọ yín ó sọnù ẹ̀yin abiyamọ òdodo. Tó ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá ọmọ gangan fúnra lára ẹ̀. Dádì mi ẹ tọ́jú mi, mọ́mí mi ẹ tọ́jú mi, ẹ ò lè rọ́mọ rà lọ́jà. Dádì mi ẹ tọ́jú mi, dádì mi ẹ tọ́jú mi, mọ́mí mi ẹ tọ́jú mi, ẹ ò lè rí mi rà lọ́jà.
So, oro na le ti gbe o lenu iya omo Mrs. Rukayat ile oye omo wa oni sonu lagbara Olorun omo kekere yi omo osu marun pere ni latojo Wednesday ni Miriam ti ji gbe lo iberu mi ni wipe omo yi sin mu oyan lowo se Miriam fun loyan ni bi to wa elekeji ipo wo lomode kekere yi wa won ji gbe ki won le ma tojo eni abi won ji gbe ki won le ta fa won ti yo ma tojo e abi won ji gbe fun awon ti yo lo fun nkan mi awon ibere to pakaso teni keni o le down nu afi Olorun oba ebe ti emi nbe gbogbo eyin ololufe akanda ora wi konko ebe ti mo nbe gbogbo eyin omo Yoruba nile loko lodo leyin odi ebe ti mo nbe gbogbo omo Nigeria ebe ti mo nbe gbogbo eyin abiamo ododo oni wi pe ta lomo ibi ti oju eyin o to oju Olorun oba mirin ju be lo ko si nkan to sapamo labe sanmo igbagbo mi ni pe ko si bi ti arabirin ile sasi loju Olorun toju Olorun o to on to fa ti emi fi dasi akoko ni pe gege bi abiamo Yoruba ni omo eniku o san ju omo eninu lo abi be ko ni mama gbe nti mo so yo ti ye eyin abiamo ododo daada oni wepe ke dakun dabo tori Olorun ke ba wa fi video yi sowo si atore ati ebi ati awon ololufe yin gbogbo ki se nitori temi akanda ora wi konko bi ki se nitori omo tuntun jojolo omo osu marun pere ki lo ti mo ese wo lo ti da ka wo condition pe ibo ni yo wa nisin ka se wo pe njo ye ki a se bi o se bi ko si mo je loto picture arabirin yi eyo kan pere la ni lowo sugbon pelu eyo kan yin na Olorun o fun wa mu eni to Olorun o le mu Olorun oba o ti da ran lowo la nfe lowo eyin eyan wa gbogbo a to yin pase fun o because agogo ife mi le ni te fi n duro ti mi nigba gbogbo ikeji emi ko ni mo ra data fun yin sugbon adura mi ni pe ibikibi te ti mowo agbanu oni wo be e mo towo bapo e mo ri mo jade ni lase Olorun enu apo yin oni tuntun tori wepe apo sasa mura igbe apo yin oni gbe fowo apo yin oni gbe fun rere nitori Abdulsamad Shina Yomi omo tuntun to ese dile aye ti o lese kankan e dakun tori Olorun e ba mi pin video yi ko dele ko doko nitori mama e Mrs. Rukayat ile oye gege bi abiamo ododo e je ka jo foju onu wo ipo ti arabirin yo wa latojo Wednesday ko foju kan omo re iketa
nítorí bàbá ọmọ yìí mr iléoyè ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bí ni yóò ti dèrò ìyá yìí ni yóò ti dèrò ìyá ọmọ kì í dẹ́sẹ̀ bí rẹ̀ ojú mẹ́rin níbímọ ìgbà ojú níwò arábìnrin yìí kò se nǹkan tó pọ̀ jù torí pé kò gbé fún ara ilé kẹwàá àwọn tí wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni a máa ṣẹlẹ̀ níbikíbi ó ń ṣẹlẹ̀ sí gbogbo wa àfi tá a bá kàn fẹ́ parọ́ lókù so nídìí èyí ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ àbúrò ní kàn wá àbúrò ní ṣẹlẹ̀ sẹ́ẹ̀dẹ̀ wa ẹ bá mi pín fídíò yìí kó délé kó doko lágbára ọlọ́run wàhálà tí ìdààmú ò ní dé bá lè yín o Abdulsamad ò ní sọnu ò ní ṣe é lò fọ́ta lágbára ọlọ́run àwọn òbí rẹ tó bí ọ wọn ò ní fojú sunkún rẹ wọ́n sunkún lọ́wọ́ o ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé elédùà ọlọ́run aṣẹ̀dá tó dá gbogbo wa yóò dá ọ padà fún wọn láyọ̀ àti àlàáfíà ọlọ́run ó sì fi ojú aṣebi hàn síta ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ló ti wáyé tá a ti padà tójú aṣebi ti padà hàn tá a ti padà rí àwọn ajọmọ gbé tí wọ́n sì padà fi mú dánrin ohun tí à ń ṣàkíyèsí ni wípé àwọn ọlọ́pàá ìgbésẹ̀ tí wọ́n gbé òun ni pé wọ́n ti arrest hairdresser wọ́n arrest àbúrò rẹ̀ wọ́n arrest ọmọọṣẹ́ hairdresser yìí tó wá gba ọmọlẹ́yìn ìyá rẹ̀ ẹni tó jí ọmọ gbé ni wọn ò tí ì rí ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé orin tí ò bá ṣòro dá kò yẹ kó ṣòro gbè ṣe lọ yẹ kí wọ́n ó béèrè lọ́wọ́ àbúrò hairdresser tí arábìnrin yìí wá wá kí wọ́n béèrè lọ́wọ́ ibo ni wọ́n ti mọra kí wọ́n lọ síbẹ̀ wọ́n ṣàgbọ́dọ̀ mọra níbì kan kó tó di pé yóò wá wọn wá kó tó mọ ṣe bí ara ilé kó tó mọ ṣe bí ọmọ inú ilé kò yẹ kí ó le tó báyìí ó yẹ kí wọ́n ti tọpa ẹ̀ kò wá yé mi bóyá àwọn ọlọ́pàá ń gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀ bóyá àwọn ò gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá gbé e tọ́já wípé adìẹ wọn ń làágùn ìyẹn ló gùn yẹn bòógùn ká dúpẹ́ lọ wọn pé wọ́n kú ọmọ ṣe tí wọn ò bá tì wá gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀ à ń bẹ àwọn ọlọ́pàá àwa mọ̀ èmi mọ̀ wípé ẹ̀yin ọlọ́pàá ń gbìyànjú ẹ̀ ń ṣiṣẹ́ yín bágbára yín ti mọ ẹ̀ sì ń ṣiṣẹ́ yín láti jẹ́ kí oríyìn ọ̀tọ́ sí ẹ jẹ́ ká fira wa sípò abiyamọ ẹ dákun ẹ bá ni túbọ̀ gbìyànjú nípa rírí ọmọ yìí ọlọ́run ó fún ṣe àṣeyọrí lè máa ṣe lágbára ọlọ́run ìyá ọmọ kò sárọwà tá a fẹ́ pa fún ọ ju pé kó o níṣòro kó o sì máa fi ọkàn gbàdúrà sí ọlọ́run èmi nígbàgbọ́ pé ọlọ́run ọba yóò fún wa ní ọmọ yìí rí ọwọ́ aláàánú ló máa bọ́ sí tí arábìnrin Míríàmù náà bá dẹ̀ ń gbọ́ mi ìwọ ló jí ọmọ yìí gbé ọmọ yìí wà lọ́wọ́ ẹ tó bá jẹ́ pé o ti ta ni tètè lọ gbà á má wulẹ̀ gbé wá sí ilé ibi tí o ti gbé gbé síwájú ta ilé ẹnìkan tàbí kó o padà gbé dé àdúgbò yẹn kó o gbé lẹ̀ níbẹ̀ kí wọ́n sì wáá gbé ọmọ wọn ibikíbi tó o bá gbé sí jẹ́kọ́jẹ́ gbangba níbi táwọn èèyàn wà ẹ̀rú lè mọ̀ bọ́ pé wáyà wọn ó mú ọ èmi nígbàgbọ́ wípé a máa padà rí ọmọ yìí lágbára ọlọ́run tẹ bá wa bá wa kófèrè arábìnrin yìí ẹ lè lọ sí station ẹ̀rú ń bà yín kẹ mọ́ bá kọ statement ẹ bẹ́mi àkàndá ọ̀rọ̀ sọ̀rọ̀ lórí whatsapp mi +1 937 969 0257 +1 937 969 0257 +1 937 969 0257